kun dede asiko yi bo ni se dada alaba yin adupe pe atun lanfani lati pade lori eto kayigbo fun ti ose yi ni jejo lemi ati yin tata pinse ta so pe ko ba oke ko so wa ka tun fere pade adupe pe oba oke tun fun wa lore ofe lati pade lori eto yi adenike olosunde loruko temi mo ki yin kabo sori eto kayigbo gege be se mo pe lose to koja alejo ti mo gbe wa fun yin ni mo so pe a o tun tesi waju lori eto lose yi alejo mi na oluko ni won ile eko giga fasiti ibadan ni won wa lowo lowo ti won tin keko leka imo nipa eto iselu sugbon ki won to wa si ile eko giga fasiti ibadan won ti keko ri lawon ile eko giga fasiti nile yi fasiti ijoba apapo nilu eko fasiti ijoba apapo nilu ile ife ta mo si obafemi awolowo university bako na ni won je nikan to tun ma sagbekale ilana eto ati imoran fun awon lajo lagbaye aje meto edibo ni ile eko imo awon omo ogun nile wa ni ati bebe lo alejo mi ti mo pere awon na ni omowe diku lae iyagbo iyaju ile kan si e kaabo sori eto kayigbo e se mo dupe olotu eku eti bo wa ara ile nibi ti a fi adagbe eto ro si lose to koja ibe na lati re sugbon lose yi o da wipe a wonu agbo oselu lo eto idibo gbogbogbo 2019 ati n pariwo e to dabi pona e si ji sugbon o dabi pona oji mo o ti ku oya ta loku otun labi ojo meri loku ba lára ìgbáradì ètò ìdìbò 2019 ni ètò ìdìbò abẹ́nú àwọn ẹgbẹ́ òṣèlú èyí tó ń lọ lọ́wọ́ káàkiri àwọn ìpínlẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí onímọ̀ nípa ètò òṣèlú ẹ máa fòye gbé bó ṣe ń lọ pẹ̀lú ìmọ̀ yín àti ìrírí yín nípa ètò òṣèlú báwo lẹ ṣe rí ètò ìdìbò abẹ́nú àwọn ẹgbẹ́ òṣèlú tó ń lọ lọ́wọ́ ọ̀nà tí màá fẹ́ gbà wọlé ni pé ìdálù ni ìṣèlú a fẹ́ràn pé ká máa sọ pé bá a ṣe ń ṣe yìí wọ́n ì sí ìṣe báyìí ní ìlú ẹ̀bá o wọ́n ì ṣe báyìí ní United Kingdom o wọ́n ì ṣe báyìí lamẹ́ríkà o ẹ̀hìn tí mo máa ń fi dáwọ̀ yẹn lóòrùn ni pé Nàìjíríà kì í ṣe Amẹ́ríkà Nàìjíríà kì í ṣe United Kingdom àwọn náà láwọn kùdìẹ̀kùdìẹ̀ tí wọ́n. Ìjọ táwọn náà sì kọ́ni wá kọ́ọ̀kì. Kìbáwù wá kó dáa ju bí a ṣe ń ṣe yìí lọ. Ṣùgbọ́n bá a ṣe ń ṣe yìí náà ó ń tọ́ka sí pé a sí lójú kan. Tá a bá fi ojú pé ibi tí a rò pé ó yẹ ká ti wà àti ìsìn bẹ ìyẹn lè sọ pé àjọ rẹyìn rẹ ṣùgbọ́n tá a bá fi ojú ibi tá a ti ń bọ̀ wòó a sọ pé à ń tẹ̀síwájú ni. Lógún ọdún sẹ́yìn kò dáa tó bá yìí o kò dáa tó bá yìí o. Nígbà tá a padà sí ìṣèjọba alágbádá. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká kọ́ mu láti 1998 ọ̀gágun Sani Abacha sọ pé àwọn fẹ́ bọ́ kakí sílẹ̀ láti wọ agbada gbogbo ẹgbẹ́ pátápátá sì parapọ̀ wọ́n láwọn ò rí ọmọ orí kankan látàrí àwọn tó lè ṣe àfọ̀gágun Abacha kódà wọ́n tún bẹ ọ̀gágun Abacha bọ́ ṣe fi yé wa ń gbà yẹn o wọ́n tún bẹ ọ̀gágun Abacha pé kó wá ṣe ni kódà ọ̀gágun sọ fún ọ pé àwọn ṣe òun lọ́wọ́ ni ọ̀gágun Abacha bẹ́ẹ̀ ni báwo tí mọ̀ bóyá òun gbà UNCP DPN GDM CNC àti ẹgbẹ́ òṣèlú márùn-ún àbí mẹ́fà ṣàlùwà ńgbà náà tí wọ́n fọwọ́ sí gbogbo wọn ni wọ́n parapọ̀ púpọ̀ náà àwọn tó ń ṣòṣèlú yìí náà ni wọ́n ń ṣe ńgbà yẹn
gbogbo won lo parapo koda won ja ijagudu ni temi ni ko mu temi ni ko gba temi ni ko mu temi ni ko gba ogogun abacha koda ni igba na won da ebe kan sile ton pe ni youth earnestly ask for abacha kalo kan lo se lori awon ebe yen nigba na won parapo won parapo bonika kino se ni ko fe nuku pe ki ogagun abacha ko da ko kojo ko bo ka ki sile o wa tun share ari be ko wa salabada ari kan nu awon eyan ti won ja fun ogagun abacha ngba yen to so pe ti ogagun abacha o ba fi di ari alagbada awon oku bo awon o para awon ni o abi won oku olotu won pada se ni won pada se eleto akoso minister lore abi President Obasanjo 1999. Wow. Wow. Come back. Maybe by now we are going to go. Ah. Ah. We are going to be eating. Don't talk about it, bro. Pay a bet here, li ma takanda. Hmm. Let it shock me. You are fair. You are fair. DJ. Let it mumu you. Let it mumu you. Ah. No luck. Ah. At the Siwa Junior. Into we pay a tea, debuti, owu wa, ali ma wu kundu yina, wa ka anja duwe yine. Ni patu. Koda, ni ti, ema bino, ni ti 1999, ti nta nshi, to ti wade, owo ti, are, Oluse Goba Sanjo, fi diomo ye PDP. Ko gumato. Lono. Ah, awa ka no da egbe PDP, sele. Our Alex Ekweme, Adamu Chiwema, Abubakar Rimi, Jerry Gana, ati orisirisi awon eyan be yen Sunday Awumi. Won pa be yen ton da egbe PDP sile. Ninu won de ni awon ti won wu ara won pe won di omo oye fun ti are. Loruko osan kan ni awon olubun to ti feyinti. Ati awon ton si wa ni enu ise la won parapo ta so pe en ta won fe ni ogagun Obasanjo egbe ta won si ri pe o dabi pe awon le loju ni PDP lese ke se lo so sa bi oru ma won ton ni PDP lowo to pe Obasanjo look at the dede lojiji to si gba ife eye e nkan ti iyen jo ni pe ki se awon kan ni egbe yen ni won parapa awon iwe kan wa lati ita awon ja egbe gba won je gba e bi nkan ta le pe ni pe won super impose won fi ti pa ti mu le mo lorun ni e je wa wo ba se rin bo na lati gba won se a n fi ti pa raga omo oye ni awon omo egbe lori se o ndiku ni abi o se npo si papa julo pelu eto odibo abenu to se lowo se mo dupe se ri le kan si ko le tan ki se pe yo kan tan lojiji o ojo kan na ni o tan o sugbon die die ni die die ni gege bi eda en to ko eko eto ti o se lu nkan te mi fara moju mo ni awon elegbe ni ti won gba yen lowo mi o ti won gba won fara mo emi fara mo consensus pe ka panupo ka panupo ju pe eni bayi la be ni o tori pe iyen ko fi aye ajatuka ni tagbarin ko fi sile to bi pe tori na oya ṣùgbọ́n tẹ̀yìn wá fàyè o ṣàpẹẹrẹ ìṣèjọba àwa ara wa. Ah, consensus build ìjọba àwa ara wa ni. Democracy is about consensus. Consensus building. Ìjọba àwa ara wa. Bẹ́ẹ̀ni. Káfẹ́nukù. Ṣé wàá rọrùn báwo ló ṣe lù. Káfẹ́nukù. Ṣé rí ewu tó wà nù pé ká sọ pé ó yá àti ìdá gbogbo yín sílẹ̀. Ẹ lọ díje. Níbi tí ìṣẹ́ wá lómìdé lónìí ẹnìkan ó gbé owó oògùn olóró wá tó bá ti lè ra àwọn dedicate oníwọlé o
se ri awon baba baba ti o je pe consensus la won man consensus lo common ju nigba ti eto oselu wa to da ju bayi lo abi to le awon itokasi to ni awon amuye ta le se itokasi consensus common than the first republic pe ki won panupo pe eni bayi be ni olo foju haju ni ijoba wa ara wa ta kokko na NPC AG NCNC NEPU ijoba ekeji ni UPN wa de ijoba ekeji ni UPN NPN be ni eyan kan o kan le ja wa lati bi kan ko wa gba po ti ko di omo oye ni UPN o e je awon baba wo lowo e je akuku wa pere e je afi akawe ipinle Oyo ati ipinle Eko eto dibo abenu to waye le lo yi e je asatupale e se modupe oju wo le fi wo gege bi onimo nipa eto selu ka kon wo bere pelu teko en ti o foju haju ni ijoba ani mi eto ijob eto idibo abenu ti won se koja ni ti Eko ni ti APC ta ri ta gbo emi to ba ti fe se iru eto eto idibo ni bi kibi eto idibo ni bi kibi bo ba se po to ni wala re o se po to lori ba se to ni se fo lori ta ba ti fe se eto idibo eni eto idibo ijagudu ni tori lopolopo igba nkan eyo kan ni opolopo eyan nja si so o dabi iku irin ni tawon eyan fa orisirisi obeyo bilidi naset okapi ada ati orisirisi orisirisi lawon eyan o yo orisirisi obe la ri lojo ku irin lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ìpínlẹ̀ kankan tó lè fi ga gbága pẹ̀lú Èkó so ti Èkó gbọ́dọ̀ yọyẹ díẹ̀ gbogbo èèyàn ló wù kó jẹ́ pé òun ní aláṣẹ ní ìpínlẹ̀ Èkó níbi tán ti rí owó fi ṣe kódà tí ọ̀dọ̀yọ̀ bá fi rí àwọn èèyàn kó rọra ní Èkó ẹni tó máa ṣe ní òjò tó bá rí èèyàn kó rọra nítorí pé òun wà tí wọn á fi ṣe so mo ń ka gbogbo eléyìí sílẹ̀ láti ṣe ìtọ́kasí kí ni ó jẹ́ kí ti Èkó kó di ti kó yàtọ̀ tí ó wọ gbogbo ojú fúru ibẹ̀ yẹn ó gbà kan fọgbọ́n ṣe torí tí wọn bá fi ọgbọ́n ṣe é omi lè tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu bí ẹgbẹ́ wọn ṣe làkalẹ̀ wọ́n ní àwọn lè ṣe ètò ìdìbò abẹ́nú ní direct àbí indirect èyí tí wọ́n lo gbogbo ọmọ ẹgbẹ́ tí wọ́n lo gbogbo ọmọ ẹgbẹ́ àbí kan yan aṣojú kò sí kankan nú ẹ̀ tí ò ní ibi tó dáa sí kò sí kankan nú ẹ̀ tí ò ní ibi tó kù sí ẹ jẹ́ ká lu ti àwọn mú tọ́yàn kí gbogbo ọmọ ẹgbẹ́ kó dìbò nínú àwọn àléébù tó wà lára yẹn ni wípé lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà ibi tí àwọn èèyàn bá ti rí pé ó dàbí pé àwọn alágbára ẹgbẹ́ ń fì sí ni wọ́n fẹ́ fì sí nítorí pé ó fẹ́ bọ́ sí ibi tí àwọn alágbára ẹgbẹ́ tí wọ́n fẹ́ torí gbangbala ṣáàtà ni kò láṣìírí mú ó sì ṣe é fi owó ṣe ẹni tó bá ní owó ó ṣeéṣe ni mo sọ o ó ṣeéṣe kó jẹ pé ẹni tó bá ní owó ẹ sì tún bọ́ mi olóòtú nínú òṣèlú mo lówó lọ́wọ́ kọ́lọ́mọnìyàn mo lè ná owó ni o ẹ kódà tó yóò bá lówó lápò ṣùgbọ́n tó lè jẹ gbèsè ẹ èèyàn lè náwó on credit nínú òṣèlú ó bẹ́ẹ̀ ni tí ó jẹ gbèsè lẹ ohun olóòtú tó bá rò pé nǹkan ó ṣẹnu retí ò bá ṣẹnu rí nǹkan ẹwọn àwọn á sọ pé gbogbo nǹkan bíi tẹ́tẹ́ náà ní ilé ayé life is gamble lọ́dọ̀ average politician
mo lo bi eje amewa ko da ile epo mi to marun ki se awon oselu Nigeria o mi o lo lapo sugbon mo le na mi to oselu ti Nigeria ti nta nse lowo e ki se nini owo bo nini agbara ti na nina owo so o la lebu o si ni awon ibi ti o da si ibi ti abajade yen to pada yori si loju mi to ba ti ti awon omo egbe won lorun so be it loju yin pelu n te ri ya se ro pe o te awon omo egbe lorun o ni ba ti o di ba ta ba ri nkan mi en ta ri pelu esi e to jade o te omo egbe won lorun ni o awon to dibo won sumo million kan be awon to dibo fun en to nbo yes o se itoka si to lagbara pupo ibi ti mo fe ka lo dan e se pe eko wo ni bi eto dibo abenu ipinle eko se lo lo mu dani e se to ye ka ko apa julo awon oloselu e se mo dupe femi o bi mo se so le nkan idalu ni iselu o se o lati gbagbo pe eyan kan wa ni ipo fun odun meta taabo a se ri awon ton gboju gboya lati so pe afori aforun ti e lawon o se koda ba se ka igbakeji o se ti won ninu ogoji omo ile igbimo asofin merin mo se ti won 36 ni o se ti won gbogbo awon alaga council ni won se ti won atorisirisi ni won se ti gomina to wa nbe lowo lowo itoka si ni pe egbon mi o fun mi gege bi bikru lai I am for the politics of ideas o se lu itesi waju kile ni te fe se kile ni te fe se sugbon bi ta ba oro wa de lowo lowo bayi mo ba nda titi ni kan ti o danu awon eyan wa ko lo wole o eh ya ti bi governor to je pe laarin awon emi ni nkan ton se ni kia kia ni ogoro ojo to kokko debe ni pe gbogbo mi ti yo fun yi odun to po gan won je ko yo nkan tawon yo so lese kan se ni pe o mi la buku won so ni won je ka ri nkan to toka si pe ba ba se n da titi la si gbono ma se awon nkan ti araalu ti o ri a ri toka si e ti a kan won gbogbo eto eyawo ti o ni ele lori abi to ni ele pese pese lori skri ijoba ti omo alaini to ti o le ri lo pelu iroro ile iwosan ijoba ti omo alaini to ti a le lo pelu iroro atorisirisi bee yen abi ka sọrọ pe awon to wa ninu egbe bi o ba ti segbe ko si joba bi o ba ti segbe ko si joba se ro pa ri be tele se nri se bo se ri na ni e tele oju nla si ni gbogbo igba ti a so pa se joba ti Nigeria da yen first republic ni o second republic ni o omo egbe na lawon ton se gbe yen ma fi nsura olóyìnbó ń pè nǹkan kan ní political structure tí ò bá ti sí political structure kódà bí èèyàn gbé ní ti ti owó dé kò ní dé gbogbo ibi tó yẹ kó dé tó dúró re nígbà tí ẹgbẹ́ wà níjọba wa tí ẹgbẹ́ ò bá ti fara rọ ìjọba ò ṣeé ṣe ẹni tó ń ṣèjọba tí ò ní ọmọ ẹgbẹ́ àbí tí ò ní ẹgbẹ́ lọ́wọ́ tí ò ní àtìlẹyìn ẹgbẹ́ ó dá wà ní dánfóni bẹ́ẹ̀ ni so ẹkọ ni fún ẹnikẹni tá a bá wọpọ tán tá a wá sọ pé nítorí náà àti ju ẹgbẹ tó gbé adébẹ lọ ó kò parun ni o níbikíbi ẹgbẹ tó gbé èèyàn wọlé ọgá ni a sọ pé ká kó ètò ìjọba ká kò lé ẹgbẹ lọwọ o ṣùgbọn èèyàn ò gbọdọ sọ pé tẹgbẹ báwo and mo rò pé ìyẹn náà ni ká rí kọ́ ká fi ṣe ẹ̀kọ́ àti orí ti ìpínlẹ̀ ọ̀yọ́ náà at least àti orí bóyá bíi ti ẹgbẹ́ òṣèlú bíi méjì àbí mẹ́ta àti ẹgbẹ́ òṣèlú pdp
ati ori egbe oselu ti APC te ba wo bi gbogbo won se image ba won mo ye won se je jade won ba yato die die lu anbe ni won ba yato die die lu anbe again tun to ka se pe egbe a ni se pelu gbogbo nkan ti awon oloselu ba ma se e je awo ni shoki kato lo lori eto opo gba latin so pe awon eto dibo to da waye ipinle Anambra Ekiti Osun bene awon ni o so bi eto dibo gbogbo 2019 bi o se ri awon eto dibo yi ti waye ti ri bi won se lo ta ba ni ka fi sodi won beto dibo gbogbo 2019 bi o se ri bo le se ri pin ori gẹgẹ bi en ti o ma n se iwe mi o sise fun INEC o ki se ko gba mi sise ehn sugbon lati igba degba mo ni ibasepo pelu INEC dasi oro won bo se se eto idibo gba won o sise won niyanju awon ese to ye kan gbe lati awon bi kankan bo pe imura INEC lowo lowo nsin o le gba kan die si ju bo se ri lo to wa pe ni yo la fe fi wo eto idibo 2019 yo da si ta ba to gba ti o na bi eto idibo se lo ni rowo rose si nkan to n toka si ni pe eto idibo 2019 yo da bene eto idibo ti won se ni osun bo ti e je pe mo ti sa fun orisirisi ile radio ile agbohun safefe mo n sa nitori idibo ti osun e tori o kan mi lawon ona kan to fa dabi pe bi o ba so bayi wa kile ba to eti pe yo so to ba si so da geja bakan lo ti e se ri sherry ṣùgbọ́n gini kan tá a mọ̀ yín fún ni pé bí nǹkan bá ṣe rí lè ṣe ń sọ ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe mo dúpẹ́ lákọ̀ọ́kọ́ náà ibi tí ètò èsì ìbò ọ̀ṣun padà yọrí sí ẹni tí ò bá tẹ́ lọ́rùn ó ṣe láǹfààní kan kò lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí bi suspicion àbí wọn ṣòjòrò àbí wọn ṣe dáadáa tó bá fi ṣẹlẹ̀ ìjà la máa ń fi yanjú ẹ̀ tẹ́lẹ̀ kò sí yẹn ń sìn ara pé àǹsọ́síwájú ni àǹfààní wà àbẹ̀tírí àwọn ìbò tá a ti dì tó gbé lọ ilé ẹjọ́ tó dànù tó ń tọ́ka sí pé tó bá fi jẹ́ pé kò lọ dáadáa wọ́n lè dáná kódà nípínlẹ̀ ọ̀sùn wọ́n lè dànù tó bá fi jẹ́ pé kò lọ dáadáa olórí INEC fún ìpínlẹ̀ ọ̀sùn resident electoral commissioner kódà ti fi ohun sílẹ̀ pé tí èsì ìbò yìí bá fi dé kóòtù tó ga jù ní nàìjíríà tó bá fi rí àléébù tó bá fi rí àbùkù nínú ẹ̀ tó ti ọwọ́ INEC wá mo rò pé gbogbo orí yẹn ló yẹ kó máa múnú wa dùn tí àwọn ẹgbẹ́ òṣèlú bá ṣòjòrò kò dá o kò dá tẹ́gbẹ́ òṣèlú bá ṣòjòrò kò dá ṣùgbọ́n tí INEC bá bá wọn lọ́wọ́ nù òjòrò ló burú jù. ẹ ṣòjòrò wa ṣeé ṣe láì jẹ́ INEC lọ́wọ́ nù ẹ̀. ó ṣeé ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́nà ó ṣeé ṣe tẹ́lẹ̀ ó ṣeé ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ṣeé ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìsìn ó ti dínkù ó dínkù in the sense pé à ń lo káàdì ìdánimọ̀ wọ́n ń lo ẹ̀rọ tó da ọwọ́ èèyàn mọ̀ tó yẹ pé tẹ́yẹ̀ká bá ti wá bí ìbá ti ṣọwọ́ kò ní gbàkó dìbò ara àwọn ibì kọ̀ọ̀kan tí machine ò ti ṣiṣẹ́ o gbogbo ẹ̀ ló ń tọ́ka sí pé àṣìlẹ́ṣẹ́ tá a máa ṣe ṣùgbọ́n ó sàn ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ àti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bí nǹkan táwọn èèyàn ó kà ṣe ni pé ìwé ìdìbò yóò kó bó bá ṣe pọ̀ tó bó bá ṣe lówó sí láti rà á. ẹ já wa gan ìkéde pé èsì ìbò parí ọkọ wáyé kí àtúndìbò tó wáyé ọ̀pọ̀ èèyàn ló wò pé ara ọ̀nà tí àdéléto ìdìbò gbà fi ṣe èyí ni. ṣe rí n tí ì bá wù mí gẹ́gẹ́ bí dikro láì jù
ni pe September 22nd ni kiyesi ti jade ojo ti kokoko waye to ti idibo akoko to waye yen ni kiyesi ti jade ṣugbọn a ri awon idi ta fi lati so pe eto idibo yen ko pari awon odiun so ni ifesemule daada ninu ofe sha ti ri apere ifese mule daada ninu ofe koda apere apere ru e ta le kasile o to marun e je amenu ba die ni soki o sele ni Anambra laare apga ati PDP o sele ni Kogi o sele mo o sele ni Imo e meji lo sele ni Imo mo si wo pe o sele ni sele ni taraba gbogbo n ta so yi ni abe eleto odibo Atairu Muhammadu Jega o wa nlo e aseri ninu e na ninu awon eleto odibo ti Mahmood Yakubu yi so to n toka si pe o fese mule ninu ofe pe ti a ba fi ri idi to fi je pe ibo ti o wole o po de bi pe o le yi esi o le yi pada won bodo lo se atodi ibo ni o wu ni ka jeran ko pele nu sugbon ona fun mi o je sugbon ka to lo lori eto yi mi pin godo ma beri beri e se o nko yin okay iagbo ia jo ko wo po se ti salaba pade awon kan ri to njo nko yi yato si ti dile yin bi mo se mo ni gbogbo le yoruba koda mo ro pe ni gbogbo Nigeria ko si dile mi e ko si dile mi idile wa le kan na ni ki wa ni to mo ru ko na baba baba mi ni won fun ni inagije yen inagije la so di oruko ebi baba lo nje la wa ni akanle adejumo won la mi laka ni gburu ede won si olowo kuku ni won bi mo se gbo tori bo ba fi wo ede nigba yen won ti mo pe odo nla wa ni akanle adejumo ni won lo teyan ba ti le ri oyibo le de bayi won wa ni ile eko nkan pamo si store koko edo abo yako yo ipe tumodu gbogbo origbo mejeje to fi de ife so bawo ba ti wa gbuka la wa ni akanle adejumo okunrin tede yen na lo tun de bi to si je pe ko si nkan te le ba lo si yagbo yaju e uruko nkan to tumo si ni en to lagbara to lokiki to lamelaka agbara agba ye awon eyan to fi to ogokun bi to ogun ye se ri emi o mo sugbon mo gbo lenu iya mi pe ko si nkan ti baba baba mi o lo fi salejo mi owo mi ka tore bébé fi àwọn olóṣèlú ìgbà náà pàtàkì jùlọ ncnc àti ag máa ń jà pé kó lè jẹ pé tiwa ni láwa ni àkànní adéjúmọ máa ṣe é. báwo ni ìyá ti àdàgbà ètò rẹ lórí ètò káyé gbọ fún kí àlejò ní ọmọwé dípò láì ìyàgbò ìyájú ẹ ṣe ń tàpé ní tẹ̀tẹ̀ wa kó dàbí ká má lọ mọ lórí ètò ṣùgbọ́n àkókò kò wá ti lọ títí ọjọ́ mẹ́jọ ti a o tun lanfani lati pade lori eto kaye bo Adenike Olosunde loruko tele.